kú ọ balógun ọmọkùn dẹ yóò wá wọlú yìí lẹ́gbẹ̀ẹ́ àgùn mi wá sọ́ba bá ṣẹṣẹ jẹ́ ni. ayé orí sọ́ba ọ̀pákùn tí balógun ní í ṣe. orí burúkú yẹn pé kéèyàn máa ṣẹ̀wò àmọ́ gbọ́ burúkú làá fi ṣẹ́gun orí burúkú. ẹ̀yin bàbá mi ọ̀. kí ló ṣẹlẹ̀ láàfin lórí gbogbo àwọn ẹ̀ṣọ́ tí wọ́n sáré gìlàgìlà. àyè balógun ògbọ́pọ̀ ogun wá ṣàdúrà fọba láàfin. wàhálà dé gan ni o odidi ló dé kéde lábọ wàhálà wọn ní balógun ti dé kọ yàbí n kò rí wẹlé rí o. mà gbé má rú lọ́rọ̀ wọn bátàtà èèyàn bá ru òkú lọ́wọ́ náà kódà kí wọ́n padà yìí lóòótọ́ bàbá tí wọ́n bá padà yìí ajẹ́pọ̀ fún kúṣẹ̀fàjẹ́ rẹ̀. torí balógun mo pè yín o balógun gbó lọ́wọ́ tán ó gbó lẹ́nu tán. ìṣàgbére sórúkọ ọba òṣìṣẹ́ bá jà. oníjà àkókò lọ ẹgbẹ́ kò níjà àkókò mọ́ lọ ọ̀pá gbélé lẹ́gbà ọ̀pá gbọ́wọ́ mi. ọyẹ ìgbà. iṣẹ́ ìdíjà rẹ o iyán lanka ọbẹ̀ lanka òkèlè tí yóò fara kọbẹ̀ tí yóò fara kan gbá yóò gbéra yílẹ̀ ni o. ọba ní ọ̀sẹ̀ ọkùnrin wa bá ológun bàbá ológun ọmọ ológun. àmọ́ gbogbo ìjùlọ ìyá wa ẹ dákun ẹ pẹ̀tù sí kábíyèsí ní gbogbo tó níyànjú láìpẹ́ yìí. òòṣà ọba tó bá kọ̀ tó bá lọ́wọ́ ọ̀fẹ́ rí mọ́jèsí lápàdé lòṣà náà pa. ọmọ má fi ta kàn pẹ̀lú àfi balógun àtọ̀págún èmi gẹ́gẹ́ lọ́mọ olórogún. kábíyèsí. ẹ má jẹ́ àṣàbíyá o torí ikú ti pa ojúgbẹ́ ẹni òwe ńlá ní pa fún mi o. ìyẹn lálẹ́ ẹ mọ̀ gbà mí omi ọmọ gbọ́dọ̀ tẹ ìwọ bí mi lẹ́nu. ẹ̀yin ò ṣẹ́jú ó kí mú díẹ̀ ní orí ikú sọ́sí lápò. gbogbo bọ́rọ̀ ló wá ṣe ń rí kí la ṣe sí. a rí pa abẹ́ orí balógun yìí ni o. ìwà yẹn wọ̀ ni mo wáyé o.